Yes, 51 years Ifa Festival. Kábíyèsí Àjọ̀dún. Kábíyèsí Àjọ̀dún Àdìmúlà. Kábíyèsí o. Ẹ kú oríire. Ẹ kú oríire. Kò ní kan. Àgbẹ̀gá, ṣé wọ́n lọ kó àwọn eégún iná wá? Ó ti yá. Àpèká mọ̀jáwé yá mọ̀ríbà aṣù òkúrú mọ̀jábò tó mọ̀ríbà aṣù lẹ̀lẹ̀. Ọ̀nà ìgbàlẹ̀ ọjà àpèká òpómọ̀yà bọ́jẹ̀ yeye bàbá mi ṣe má bọ́jẹ̀ ìjẹ́wọ̀n kọlọ́rọ̀ kó kúrú ìsọ̀sísọ̀. Eré ilé mọ̀ wá ṣe lónìí. Ọmọdé aláàmọ̀rímọ̀ wà láàfin bàbá mi. Bàmí ọba mọ̀rẹ́kìyọ̀ ẹ̀kú ọdún. Bàmí àwẹ̀dá ẹ̀kú ọdún. Bàmí jayọ́lá ẹ̀kú ọdún. Bàmí àwẹ̀dá sọdún ẹ̀yà jọ péjú ṣẹ̀dẹ̀ mí ní lọ́lá sọlọ́lá arúmọlẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ń pa ilé ẹ̀rín fẹ́ ẹ̀yìn oníjọ́ jẹ́sẹ́kù. Ọbẹ̀ ẹ̀dùn ẹ̀kú ọdún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Ìbà o, àdìgbà fún bàbá wa o. Bàmí àwẹ̀dá. Àpèká kí n tó máa bẹ̀rẹ̀ mi lọ. Ọjà ní jẹ́ àpèká mọ́ríbà lọ́dọ̀ ọkùnrin. Ọjà àpèká mọ́ríbà lọ́dọ̀ obìnrin. Ìbẹ̀yìn ìyá mi ò kó kí àbọ̀ ìdájà ń gbàlá. Ẹ̀yìn àpò ajá bojú méjì. Àpò ajá bojú mẹ́rin. Àpò ajá bojú mẹ́rin. Àpò ajá bojú mẹ́jọ. Àpò ajá bojú mẹ́jọ. Àpò ajá bojú mẹ́rìndínlógún. Ẹ wá bá mi ṣe wọn ò lè dáadáa pé ká ò gbọ́dọ̀ ọba fìrìn apẹ̀sà. Ìbà o, Ọjà pé ká bá ṣe wò rẹ̀ ní rẹ̀ kúkú wo ni. Gbogbo ẹ̀yẹ lẹ́kùn sí ní abẹ́ ni mo kí ìyẹn abalájẹ̀ kí arágbó balẹ̀. Ẹkún ara ọ̀run kìkì. Bàbá Adésanyìn tí Sowó. Bàbá Adésanyìn tí Sajẹ́. Bàbá Adésanyìn tí Sowó tí Ṣẹlẹ̀ fún ni. Ẹgbẹ́ àbàlá lórí ìdí mi. Ẹkún má bá jà lọ́jọ́ yẹn. Àbàlá má bá jà lójú rẹ̀ ojú oorun. Àbàlá jẹ̀ kẹ́ arágbó balẹ̀. Ìbà o, mo rí bà fún bàbá mi. Eré ilé mọ̀ wá ṣe lónìí. Bàmí àwẹ̀dá. Bàmí àwẹ̀dá mọ́lá kí àwẹ̀dá bẹ́ẹ̀ tí a bá ń dá ọmọ mi kẹ́ ọmọ ní pèrí bàbá. Kúlọ́dọ̀ wà ní ìpín bí ìpín ẹ̀yìn alákẹ́tì ń bá wọn títú àwo sàmbàsàmbà. Tó ti dé kò gbé wá mọ́ ọ́ ti dé fún. ìbà o, onígbà fún bàbá mi o. Àwẹ̀dá kúlọ́dọ̀ ẹ̀tọ́ òkú jẹ́ wọn ẹ̀ta lè sọ̀rọ̀. Òkú ni wọ́n tó ní mú ní rèé. Ọjọ́ mọ̀ mí ọ̀yọ́ nílé àwọn bàbá ẹ̀yìn rí ti gbọ́ ọmọ bàbá kẹ́ ẹjẹ́ àṣẹrí àwo sàmbàsàmbà sàmbàsàmbà kókò mọ ọ́ ti jẹ́gu. Ọjọ́ kìí ní ọjọ́ ní jẹ́. Bẹ́ẹ̀ ni mo rákìyọ̀ Àwẹ̀dá gbéra lẹ̀ ó ti dé. Eégún kìí ní wọlé dé. Ó ní bí àpòyún inú ilé yìí bá bí wọn àti ìbọ́bìnrin. Sàkólú kò tó olú. Òun náà kù jìnnàjìnnà sẹ́nu àtọ̀sálẹ̀ fẹ́. Ó ní bá olú inú ilé yìí bá bí wọn àti ìbọ́bìnrin. Làbóyún bá bímọ náà ẹsẹ̀ olóko wájú olóko lẹ́yìn. Bàmí Àwẹ̀dá wọn láti yọ ọba nílé Ifá. Làwọn àgbààgbà kórí bá kọ̀ á lóko bá sáwọlé. Bọ́kọ́ bá sáwọlé tó ọbẹ̀ rí lónìí wò ó. Òkú ẹ̀dùgbẹ̀ lẹ́sà. Ilé sẹ́mílẹ̀ bá fẹ̀mí jẹ. Lórí bí igbó ẹ̀yìn ara tẹ̀. Tí ń bá wọn títú àwo sàmbàsàmbà sàmbàsàmbà. Kókò gbọ́mọ ọ̀ ti dé fún. Ìbà o, onígbà fún bàbá mi o.
ọ̀kẹ́ tí ń bá wọn jíjọ àwo òkú ẹ̀kọ́ ìjàgùdù àkàrà òkú ẹ̀kọ́ ìjàgùdù ọ̀lẹ́lẹ̀ òfòrí ọmọ òkúndé ké lápá bẹ́ẹ̀ ní àwọn ẹ̀dá mọ́ ṣe fáàrí àtàyẹ̀kẹ́ lọ ẹni kẹwẹ́ wàrà jẹ́ni kẹwẹ́ wàrà asọ́dẹ alọ́run jẹ́ni ìkẹlọ bá mi àwàdà onírú àtútù bí àdàbà ọba nílé ifá ọgbẹ́sẹ̀ mọ́rẹ́ ọ̀rẹ́. Ìbà ó oníkà fún bàbá mi ó. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀dá tí ẹ bá ṣe ọmọ tí ń bẹ lẹ́yìn obìnrin ni tí ẹ bá ṣe bàdí tí ń bẹ lẹ́yìn ìkòyìnrè ìtẹ̀rẹ̀tẹ̀ bá mi àwọn ẹ̀dá dára ó dára lẹ́wọ̀ àjọmọ́ obìnrin lọ bá mi àwọn ẹ̀dá ojú òní tìyẹ́ láíláí ọba nílé ifá mọ̀ gbẹ́sẹ̀ nípa ọ̀kẹ́. Báyọ̀ ọbẹ̀ bí ẹgbẹ́sẹ̀ nípa ọ̀kẹ́ onígbórí bàbá àmùkọ́ aládùúrè bàbá mọ̀jẹ̀. Ìlú ààrẹ ṣe tó wọ̀ láàrẹ̀ bàbá bàbá ni wọ́n pera wọn arúgbó bàbá ni arúgbó bàbá ni bàbá jàmbá bàbá ni bàbá làwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe lálẹ́ èdè ògbóni. Ẹ̀ka ní ògógó wọlé nígbàlẹ̀. Àmì wọn á kìyàn àwẹ̀ náà níbi tí ń gbọ́wọ́ ọmọ ọlọ́mọ ó jẹ́ kiri. Ọmọ ẹni tí bá gbogbo ọdún ìyàgbé ẹ̀yẹ rẹ̀ ni làmàlàmà gbogbo ọ̀dìjẹ̀kùn. Ọmọ rírà fún bàbá mi ó. Báàmì àwọn ẹ̀dá mọ́ láti yọ ọba nílé Ifá ọba ẹ̀bí. Àpèjá mo ṣe káàkiri lọ́dọ̀ ọba tó tọ́wọ́ lẹ́ẹ̀mí ojú lọ́ba. Ọ̀pọ̀ ọba ẹ̀bí. Àwọn wọn dáwọ́ bàbá mi lọ́wọ́ ọyẹ pé bọ́dún bá ti dé kàdúpẹ́ ọdún àmọ́dúnkò ọpẹ́ lọ́yẹ wa bọ́dún bá ti dé kàdúpẹ́ ọdún àmọ́dúnkò ọpẹ́ lọ́yẹ wa. Bàbí lẹ́kùnrin ẹgbẹ́ wọn kú ìnáwó ní owó ní tẹ́lọ́wọ́ ẹ̀yìn ọ̀tún bá bẹ́ẹ̀ dùn. Ifá gbẹ̀yìn irúmọlẹ̀ abúlé yìí ṣe aṣojú èèyàn jọ gbẹ́jú ṣe bẹ̀rẹ̀ mi. Ifá ní ìṣú lọ́gbọ́dọ̀ ọdún ní ìṣúta lọ́kọ́ gbogbo lọ́gbọ́dọ̀ àmì làlọ́ lálẹ́ ìwúdù.